شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصم ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. أدعوكم فيكم ولون وبا atoro ke ati ge fun asiwaju wa Muhammad sallallahu alaihi wasallam bona ba ti ola ri ba ke ko ba ke won ati ara le agbe to da da ju ja ti do bi da ke ama bona sa wa nkan ni inu won ori bi ti a ti n te siwaju oni awon majemu to ro ko toro ma ijosin inu Islam ati wo ikan ninu meji to je shurutu kubole àwọn májẹ̀mú ta tẹ ọgbà lọ́wọ́ wa ẹlẹ́ẹ̀kejì ni kọjẹ́ sọ̀wà àlùtàbá kọ́ wà ní ìbámu pẹ̀lú bí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ìyẹn lọ́wọ́ àánú súrátù kaf àyà 110. Mọ̀nkánà yà ń fún ní kọ́ ọ̀rọ̀ bíi fàlíyà mẹ́lẹ́mẹ́lẹ́ àwọn sọ́ọ́lì ha. Ọlọ́ba tí ọlá rẹ̀ ga ó ní ẹnikẹ́ni tó bá jẹ́ pé ń retí àti pàdé ọlọ́ba sún àtàlá lẹ́sọ̀gbìn ní ọ̀gbìn ní ìpàdé tí ó lálàáfíà fàlíyà àmàlà àmàlà ń sọ̀lẹ̀ ha kó ṣiṣẹ́ rí kó ṣe ìbádà rẹ̀ ní ìjọsìn rere. Kò sì gbọ́dọ̀ sẹ́bọ́ nínú ìjọsìn rẹ̀ sí ọlọ́run ọba méjì ṣe pàtàkì káàdì mú kí ọlọ́run àtọ́lá kọ́ sàánú wa ẹ̀bọ́ wa lè kéré ó lè tóbi ó lè wà lọ́kàn ó lè wà ní inú ṣe èyí tí ó yí àjù ó ní kí a lọ dà sóríta mẹ́ta oríta mẹ́rin oríta mẹ́fà àbí ojúbọ òòsà kan eré kan àbí igi kan ṣùgbọ́n ń bẹ nú ẹ̀ náà tó kéré bí rìyà ìyẹn ni àṣehàn gbogbo eléyìí àgbọ́dọ̀ àbí àṣegbọ́ àbí ṣírkù láti bí àdúrà ṣíṣe kéèyàn máa fi tọ́lọ̀ ó ṣe gbogbo sọ́dọ̀ àwọn nǹkan míì tí kì í ṣe ọlọ́run ọba gbogbo eléyìí òun náà ni ṣùrútù kùbò ẹ wá rí ṣùrútù sí ha ní tí ó jẹ́ kọ́ lálàáfíà náà tí ó tún jẹ́ kọ́ díẹ̀ àtẹ̀wọ́gbà àkọ́kọ́ náà ni kọ́ jẹ́ islam pé ọba jẹ́ tó máa ń se ìjọsìn nínú islam yìí ọkọ̀ gbọ́dọ̀ kọ́ gbà fún ọlọ́run pé àmì muslim kí o tó lè retí láàdá tó bá lọ súrátù furqan àyà 25 àyà Quran 25 ayah 23 wọn ni wọn kọ dimuna ilama amilu mina amal fàjà náhu bàbá gbogbo ẹni tí ìbá ṣe mùsùlùmí tó bá ní òun kírun ọlọ́run ọba o yóò gbà kó kírun o ṣùgbọ́n yóò kàn fẹsẹ̀ hàn gẹ́gbẹ́ lọ sọ ní amalu kasarabi ndikiya ládà rẹ̀ yóò dà gẹ́ bí ẹni tí ń bẹ lórí ìrìn àjò ní ọ̀sán gan lórí títì tí wọn dá ọ̀dà sí tó gbẹ wá ń gbẹ tó wá ń wo ọ̀kan rẹ̀ báyìí wípé beam of light ti ń bẹ lọ́ọ̀kan ìwọ mi ni bó ń bá débẹ̀ òun ò rí mu bàtà tó bá débẹ̀ yóò bá ló fìfún ọlọ́mọ sí ti wà bẹ́ẹ̀ inú ẹ̀ ní níyà sọ̀lẹ́ àfọ̀lẹ́sọ̀ káníyàn dá ìyún ní àdìsí umar bin khattab rẹ̀tún ní ìnámàdì àmàlù bìnìyà àyàkú náà máa ṣòro hàn kọ́ jẹ́ pé ọlọ́mọ àti ọlá àrígbọ́ pa á láṣẹ ni ó jẹ́ pé ànábì sọ̀sálà ó pa á láṣẹ oníkàṣe ni ìyẹn ó tún jẹ́ ìkan bákan náà àyà àfẹ́hùkùn lọ́ọ̀fì agbọ́dọ̀ mọ̀dájọ́ ọlọ́run níbẹ̀ ṣé ọ̀ràn ayàn ni ṣé súnà ni ṣé mustahabu ni agbọ́dọ̀ mọ̀dájọ́ ọlọ́run lórí ẹ̀ kí ló tún ṣe kí lọ́ọ́ bàjẹ́ gbogbo eléyìí ó ṣe pàtàkì láàrẹ̀ agbọ́dọ̀ mọ fíkìlì àwòlàwíyà ìwo ni a ti síwájú ìwo ni a ṣe kàn àǹtakùnà àlàkọ́dìrì tọ́ọ̀kà bákan náà ọgbọ́dọ̀ jẹ́ níwọ̀nba bí agbára wa bá ṣe mọ̀ takò lọ́ha mọ́sàtà bẹ̀rù ọlọ́run bàbá rẹ̀ ṣe mọ̀ orí òsàn ẹ̀ náà lọ́wọ́ gbé kà fún ẹ̀ tábà wò kan náà ìyàwó àníwọ̀n pè ní zainab níjọ́ kan ó wá kó o jọ ó ní òun sáfẹ́ jọ́sìn fọ́ náà bá títí fá wípé òun ọ̀fà tẹ̀sùn báyìí ẹnìkan ò ní ṣe tótó òun
ana sasa wa pa ke lojo ko ti lata aro e o ni azikiri na ni o fe just won ba won fe ke ni ko ni lada to ni gbogbo omo eden lori le loni ah ana wa so ni ana to kun fi la mo be ru olon ju gbogbo yin lo bi ti wule omo ona eburu wa ju nto tun se yi lo o ni so wa ri ko ma wa le ko lada o ni la yamallu allah ata tamallu eyin ni ore ko ni re olohun oba lada ko jaburata gbogbo bi o ba le annex e de l'olohun ni de sugbon halakal mutanatiun an to ba je pe won jo su fo olohun oba won wa nfi nira won lara yen nikan ni iparun le ba se ni ona to je pe ko ni gba ni e lara to je pe bi agbara e si mo ni wa sise anabi ako ni orisisi ona mi subhanallahi wa bihamdihi adada khalqihi wa rida nafsihi wa zinata arshihi gboloyin yi wa midada kalimati gboloyin ta ba ni akole o ti awon afa ta ba ni akole oni lada subhanallahi adada khalqihi musi subhanallahi lo yo kan to lo nda rupe ye ti po n to tin dabo ko to da baba nla wa n to tin da lati gba to tin da n ti o tun da jo bi li alqiyama wa zinata arshi bi ali arashi ese to bi to wa midada kalimati boro re se po to eni ko le so ka gugu awon kan afi olohun oba subhanahu wa taala bakan na oni to se je pe ari enikan ninu awon sahaba to lo ma gba we ohun ni sinu to ye jare laye won ma se kiyamu le ohun ni sun to ye jare laye ninu ni abdullah ibn am anabi wa musa sallam oni rara o ko bodo sebe yen wa si won ba ni wa sun to pe gbogbo orikiri jare na lo ni iwo bi e lori inu e le opolo kan pe ni arajul al bahili to na de to nwoke ohun ni ku onu orun ohun ma gba we ohun si ni beyawo anabi musa sallam oni e ni ko ku onu orun ko ma da re sibe la eni ko lo joko ko ma je pe ona ru tori pe ko gba si olopa olopa gan won gba fun ara won eni o ma ba we lo tori pe yo sinu ni ale eni ko fe yawo to ba ti ni agbara ati fe tori po ngan anabi musa sallam won fe iyawo bakan na antakuna daima ijo sin godo je nta ma sin gugu gba godo fi le ngba kokan khairul a'mal adwamu abebi aro anabi musa sallam wa in qalla ko da bi o to nkan ko ma lo ni gugu gba o si so nu suratul hijr quran 15 aya 99 wa abudu rabbaka ata ya jaka yakin ki ama jo sin godo ba subhanahu wa taala titi amadaju ti o fi de wa ba wa bakan na o na ni pe ta'lam tu'allimuhu wa tata'allam wa tas'al amma gamida fiha agbodo ko as godo biire nipa nti oba ye wa loju ansan tori pe kini eni to ba nfi aimo kan se josi fun olohun oba subhanahu wa taala ge bi umar bin abdul aziz so kana ma afsada akthara mimma yusli nti oba je yopo ju nti o ma tun si lo so latara bayi lo se je pe gugu awon majemu ipata ini agbodo mu se ni ise bakan do ruri atu tahsin agbodo si ni ona to gba da ti o si gba dangajia ile na to je okan shurutu siha awon majemu ti o fi ni alaafia shurutu ta ka lo yen bi mejo shurutu ham majemu gogogo ni yen shurutu siha o bayi ko kan awon ajo si yen lo awe ni ti e zakani ti e irun kiki oni ti e haji ni ti e so o le jora won ni awon aye kan lapejuwe irun kiki for example tohara kase imara kasalu ala are ni istiqbalul qibla are ni eleyi ba irun lo inu awon eto ijosin so gbogbo eleyi oni eyi ti olodun ba ti ola re ga ti o fe ki amulo nigba ta ba njosin fun olodun oba e wa ri inu oro josin o na ni masuliya igba ojuse o le je ojuse ti esin abi ojuse ti oro aye en to ni se pelu aye awon masuliya ti awon ojuse yi en to je tesin nbe o le je personal pe iwo nikan laarin wa tolorun ni o le je en to je pe laarin wa ati awujo laarin wa ati elumi ni bo se je pe awon ojuse olorun ba subhanahu wa taala ana gba ojuse
So bẹ́ẹ̀ náà ni a rí inú tí ó jẹ́ pé lẹ́yìn ànábì wa musa sálá wọ́n gba ojúṣe yìí nífò láyé rẹ̀ wọ́n gbà á wọ́n sọ̀rọ̀ àwọn tí ànábì musa sálá tọ́rán lọ sí àwọn ìlú kan àbí ìkejì inú wọn ni musa bùnú mẹ́rọ̀ dà láàánú ọ̀ràn lọ sí mẹ̀dínà ó sì fún ní àwọn time of reference gbogbo time of reference mẹ́rẹ̀ẹ̀rin ọlọ́run pé kí ó mú iṣẹ́ ó ní lọ sí ìlú mẹ̀dínà àdìmú olùkítà fi tíra ọlọ́run ọba fi kọ́ wọn bákan náà odùwóhùnmíládìn pè wọ́n sí ẹ̀sìn àmọ́hùn fi sọ dáàt ṣáájú wọn níbi irun kíkí bákan náà kó wá pèpè àlù mẹ̀dínà kọ́ jẹ́ ibùjókòó fún gbogbo mùsùlùmí gbogbo àdúmọ̀ lápapọ̀ àwọn ojúṣe mẹ́rẹ̀ẹ̀rin yẹn láàrin tí ò dín ní ọdún kan musa bin umair ó pé gbogbo ìjọsìn yẹn ẹ wá wo gbogbo bó ṣe pé yẹn láti gbà yẹn látòjú ànábì sọ̀rọ̀ sálá mọ̀dínà remain is started for islam up to today and it will remain for it till the day of judgment. Eléyìí ó ṣe pàtàkì fún wa kó jẹ́ pé gbogbo àwọn tí ń tọ́lọ́ ìràn yẹn lọ́wọ́ tó fi jẹ́ pé àwọn nǹkan tá a bá ṣe ọlọ́run fún àlùbáríkà sí bí irú ti àwọn musa bìí kò ní kó ní gbogbo májẹ̀mú ham ta ka yẹn ìkíláàsì ni àti kókó ìgbẹ́gbẹ́ kó mú dání tó bá ti mú dání àwọn nǹkan yẹn yóò jù ṣe ìdí ẹ̀ tó fi jẹ́ pé à ń rán gbogbo àwọn aṣáájú wa létí àgàgan tí ọlọ́run ṣẹ̀ṣẹ̀ gbé débẹ̀ yìí kí wọ́n kan tí wọ́n jọ dù wọ́n pọ̀ ju oyè kan tí wọ́n ń bẹ níbẹ̀ nísìnyí lọ ní ìjọ tí aṣáájú pátápátá tó ń gbé tiẹ̀ àwọn àjẹ́ndà rẹ̀ mẹ́jọ àkàfọ́ àjẹta ṣùgbọ́n tiwa ní èkó ń bíbá ẹ̀ ọlọ́run kádà pé kí n jẹ́ kanú ẹ̀ ń tọ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn níbi tí àwọn àáfàá ti pìyàn wípé bẹ́ẹ̀ bá tiẹ̀ débẹ̀ kí lẹ fẹ́ sọ nǹkan kan ó attract mi nú ọ̀rọ̀ ẹni tí ó pàgbà wọlé ọ̀rẹ́ wa à ń bọ̀ dé kọ́lọ́ àti ọkọ́ bá ní fóònù náà ṣe ó ní ọ̀nà tí ń bẹ lẹ́kọ̀ọ́ èkó ní nǹkan bí 950,000 road network in Lagos ó sì sọ iye tí wọ́n ti ṣe èyí tí wọ́n ń ṣe lọ́ńbẹ̀ wọ́n wá ní gbogbo local government kọ̀ọ̀kan nínú bọ́jẹ̀tì kọ̀ọ̀kan wọ́n mọ̀ ṣe 50 50 àdéhùn yìí wọ́n gbọ́dọ̀ ṣe kí ni wọ́n gbọ́dọ̀ pé. Ọ̀rẹ́ ẹ máa kú àlọ́bọ̀ báwo lọ́hún. Alihamudulilayi. Oore ńlá lọ́lọ́run ọba Aleke Ọlá fi iléeṣẹ́ Aji Mọ̀búrúrú Ventures ṣe fún wa láti máa ṣiṣẹ́ Aji tó mọ̀ pọ́nrangandan. Ṣé mo sọ fún yín pé mo gbọ́ ròyìn nípa iléeṣẹ́ Aji Mọ̀búrúrú Ventures? Ajá tèmi kọjá ròyìn gan ni a fi jí. Ṣé ti àwọn òtẹ́ẹ̀lì bíi àfin ọba tí ò jìnnà sí Aram la fẹ́ sọ ni àbí ti wá sí àtìgbàdégbà tí mo ní ṣàṣepé iṣẹ́? Ẹ wo gbogbo bí mọ̀ ní gbàgbé la ṣe ziara dé ní Mecca Medina nínú mọ́tò tọ́ yẹnkéhe nínú wọn. Ọjọ́ tí wọ́n dápá gbéra-lágbéra bá a sì ṣe ń dé láwọn ẹrù wa ń bá wa dé. Aji Mọ̀búrúrú Ventures làwa náà bá lọ lọ́dún yìí. Inshallah. Number 1 Thani Olodo Street Jibubu Bus Stop Yaba àti Suite 10 Tafabalewa Square níléeṣẹ́ Aji Mọ̀búrúrú Ventures wà. Telephone 0802-3090-760 website ajimaburu.com. No camping, no delay. Allahumma anta as-salam. Alhamdulillah. Ayida dewa yi irorun ti de lati rowo dokowo sowo lona alal albaraka. Albaraka Microfinance Bank. Bank to gba we gbonte ijoba lati ma sise gege bi banki alabode. Eyi ti ki gba owo ile lori owo ton ba ya won ni bara won. Albaraka Microfinance Bank to se to bank to se mara tuni ti mu ale ni wa si imose. Bi edawo die die lati lo sise aja bi umura lati san wo ìwé ọmọ ẹ̀dáwó láti jẹ́ kí okòwò ẹni gbèrú sí lọ́jọ́ iwájú láti kọ́ mọ́ṣáláṣí ẹ̀dáwó fọ́dún léyà ohun ìtùnú àwẹ̀ àbí ẹ̀dáwó láti fi sọrí nǹkan kan pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ni wọ́n tún ṣètò àjọ ojoojúmọ́ òótọ́ ọnú àtiwọ́ ọmọlúàbí iléeṣẹ́ Albaraka Microfinance Bank fi ń ṣiṣẹ́ number 67 Ladipo Street lẹ́gbẹ̀ẹ́ Ladipo Police Station Mushin iléeṣẹ́ Albaraka Microfinance Bank wà telephone 0803381 4982. Albaraka Microfinance Bank báńkì wa iyì wa. Ṣùgbọ́n intafẹ́ fi rán wọn létí ó ní àti ẹni àkọ́kọ́ tó jẹ́ ti president aṣọ tiẹ̀ ń jẹta àti ẹni ìsìn tá a sọ tiẹ̀ lónìí àti àwọn yòókù náà tó jẹ́ pé àwọn náà gbé àdéhùn káàkiri bẹ́ẹ̀ yẹn
constitution yi to je ti Nigeria ta ba lo chapter 2 nbe ese 14 15 17 18 a kan ro ayo die nbe e ja gbo nti o wi now chapter 2 fundamental objectives and directive principles of state policy won fe ka ma pataki nti ofin constitution wa ofin le wa into duro le lori eta ma fi ba eyan ba si ma lo lori awon ara ilu lori eyan ara ilu subsection 14 number 1 the federal republic of nigeria shall be a state based on the principles of democracy and social justice it is hereby accordingly declared that sovereignty belongs to the people of nigeria from who government through this constitution derives all its power and authority nbe yen won gba wi pe gbogbo tin je social justice gbogbo ona te yan fi ma nse daada dede laarin awujo na o se won so ogun to po nbe lo na en so ni soki the security and welfare of the people shall be the primary purpose of government inu e ni pe abolu ati kini security abolu ye ni o ati ma nse daada funlu ka fun lomi ka fun nina ka fun lona iyen ni o je olori nta ma se fun yin now 15 1 the motto of the federal republic of nigeria shall be unity and faith peace and progress won ni orile ede wa akole re nti o ma du le lori o na ni oro igbagbo unity pe oro so kan faith igbagbo ati ifi alaafia ba re ni lo faith ti en lo bi f a i t h ni o inu olohun ni now what is why we provide adequate facilities for and encourage free mobility of people goods and services throughout the federation won ni gogo awon fun wa ni awon nkan amayederun ti o mu ki igboki gogo igboki godo an lo an bo korun lori lede kini an so fun ayen awon fun ani oju ona to da now else the social security oju ona won fun ati bebe lo the state social order is founded on ideals of freedom equity equality and justice bakana won ni lori lede yi in ta kan bara o laarin awujo na ni pe ani freedom ani ominira lati le soro ka so ani ominira ami se abinu mi pe bakan na la ri ati pe kini dede la ma se ngba ta ba nlo ofin all citizens without discrimination on any group whatsoever have the opportunity for securing adequate means of livelihood as well as adequate opportunity to secure suitable employment ẹtun bọ mbẹ won ni awon ogbiyanju lati fun wa ni ona ije imu bo o kere ni o po ni o ha la nfani sona je mu conditions of work are just and humane conditions of work are just and humane and that there are adequate facilities for leisure and for social religious and cultural life egbon kan be yen won ni awon o tun fun alanfani soki re na ni pe awon fun alanfani ta bi pe a nsise ni o a nlo a nbo ni o in to ba je mo ti elesi kan be a ni fi dun won ri nbe yen no bi je pe oro professor wa ti mo so lana atoro baba wa justice adegbite o wole awujo wa nigeria awujo to lesin ni there are adequate medical and health facilities for all persons. A je ki eto ilera ofe ko wa fun everybody. Government shall direct its policies towards ensuring that there are equal and adequate educational opportunities at all levels. A je ki anfani o wa fun ati le ni eko to ye koro ni gogo ipele ta fi keko e ma ka fun akagbo. Government shall promote science and technology. Won ni a tun mudagbasoke ba imo ijele ati ise imo ero. Government shall strive to eradicate illiteracy. Won a pa aimokanre ni orilede yi. Provide free compulsory and universal universal primary education. A je ko je oran pe gbogbo omo ti ba ti bi si Nigeria ko gbodo mo ni anfani si eko ofe alakobere. Free secondary education eko ofe onipele keji
Tamasi grammar school. Free university education. Ẹ̀kọ́ ọ̀fẹ́ tí onípele kẹta Tamasi university. And free adult literacy program. Ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo àwọn àgbàlagbà tí ò lè lọ sùkúù mọ́ láti máa kọ́ ẹ̀kọ́. Ẹ rí àwọn nǹkan wọ̀nyí. Kò ní pé abẹ Ọlọ́run ọba Subhanahu wa Ta'ala kí ọba wa ran ìjọba wa lọ láti ṣe lé. Tí a bá ṣe lé ìfúnlù, kò sí mọ́ tí a bá ná owó síbi tá a wí yìí, ṣé àárò owó kó jẹ? Tẹ̀bá ó dẹ̀ bá jójú ọ̀nà nìkan lẹ bá wa ṣe. Àbí ètò ẹ̀kọ́ nìkan lẹ mójútó. Àbọ̀rọ̀ ọ̀nà tí nọ tí ń bọ̀ tí ìyá tí ń tàṣánà lálẹ́ tí ọ̀ta worobo tí ò ní ṣẹ̀ṣẹ̀ ní di jẹnẹrétọ̀ fún tíọ́tà ní alẹ́. Àbí wẹ́dà tí ó ṣẹ̀ṣẹ̀ ní nídìí pé àfi kó gbé kíní jẹnẹrétọ̀ táwọn jẹnẹrétọ̀ tó tóbi kalẹ̀ tí pé ìyẹn ni ò ní jẹ́ oríṣẹ́ ṣe. Gbogbo àwọn nǹkan ìpátá òun náà ni a gbọ́dọ̀ mójútó kí Ọlọ́run àti ọ̀la àgbà kọ́ba ni àwọn ní ọwọ́. Ẹ wá rí ọ̀rọ̀ ìjọsìn ó pàtàkì nígbèsí ayé ọmọ ẹ̀dá ènìyàn. A sọ fún wa pé àkọ́kọ́ òfin látọ̀dọ̀ Ọlọ́run ọba òun nìyẹn. Òun náà sì ni Ọlọ́run fi rán gbogbo àwọn òjíṣẹ́. Gbogbo òjíṣẹ́ pátá ni Ọlọ́run fi ẹ̀sìn ló fi ránṣẹ́ sí. Ẹ bá lọ wọ Súrátù Àrá àyà 15 lápèjúwe. Wọ́n ń sọ fún Ànábì Hud, Sọ́ọ̀lì, Ṣùáìb níbẹ̀ wípé ẹ máa sọ fún àwọn àjọ yín pé àbùdù lọ́ha ìní rọ̀sùlù láì lékún àníbùdù lọ́ha. Èmi òjíṣẹ́ Ọlọ́run bá ní mí sí yín, Ọlọ́run rán mi sí yín ni. Ẹ máa jọ́sìn fún Ọlọ́run ọba Subhanahu wa Ta'ala, ẹ sì gbà pé òjíṣẹ́ Ọlọ́run ọba Subhanahu wa Ta'ala ni mí. Bákan náà nínú mi a sọ pé wà ábùdù lọ́ha máa làkún mi láì gẹ̀ẹ́rì. Ẹ máa jọ́sìn fún Ọlọ́run ọba ẹ lọ́lọ́run míì tẹ̀ lè jọ́sìn fún. Bí ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe sọ ní ẹlòmíjẹ́ pé tá a bá lọ wo Súrátù Nahlé Quran 16:36 ó ń sọ ńbẹ̀ náà fún wa pé wà lọ́kọ́ dìbà àtúná fi kúlẹ̀ ummatin rasúlà gbogbo orílẹ̀-èdè la rán òjíṣẹ́ sí. Àní ẹ̀bùdù lọ́ha wẹ̀tẹ́dìbò tọ̀gbùn tó pé ẹ máa jọ́sìn fún Ọlọ́run ọba kẹ́sì jìnnà sí ẹ̀bọ ṣíṣe àti ìwà kẹfẹ́rẹ́. Tí a bá wá wo ní tá a fi lè borí àṣetánì àti ẹ̀ṣẹ̀ ní tá a lè jìnnà sẹ́sẹ̀ tá a fi lè súnmọ́ Ọlọ́run ọba Súnmọ́ Àtàlá ọ̀rọ̀ ìjọsìn náà ni. Nígbà tí àṣetánì tó béèrè lọ́wọ́ Ọlọ́run ọba wípé rí Ọlọ́run ọba lọ́mi lára àǹdírì ní ìlà yọ́mi ìwà tún lọ́mi lára títí dijọ́ tí ọ̀pá ilé ayé rẹ tí kódà jọ pé tó gbé wọn dìde. Ọ wá ń sọ pé rọ́bì bímọ àgbọ̀ ìtanì rí Ọlọ́run látara pé o ti làánú òun. Gbogbo ọmọ ànábì Ádámù ni wọ́n máa dà láàmú. Òun ò ní fi wọ́n sílẹ̀ láì pé kí wọ́n máa ṣe tiẹ̀. O ní ìlà ìbáàdà kàmínìhun alìmọ̀fìlàṣe. Ó ní àyàfọ́ tó bá jẹ́ pé wọ́n jẹ́ olùjọ́sìn fún ẹ. Jẹ́ sì ń ṣe déédé níbi ìjọsìn yẹn. Ó ń lo òun ní agbára lórí wọn. Àbí tí wọ́n bá ń gbìyànjú, òun ní ní agbára lórí wọn. Ó fi jẹ́ pé tá a bá fẹ́ súnmọ́ Ọlọ́run ọba lórílẹ̀-èdè, tá a fẹ́ lọ́nà àbáyọ, tá a fẹ́ kí àṣetánì kó gba ìgbésí ayé wa lọ́lọ́dan ni, kó gba ìgbésí ayé wa ní ìjọ àti ní ìjọba, àfi kí a ṣe ìjọsìn fún Ọlọ́run ọba Súnmọ́ Àtàlá. Ìjọsìn ní àwọn ẹni ìṣáájú ṣe tí Ọlọ́run fi sọ wọ́n di aṣáájú rere ní àwùjọ wọn kí ni kóńtùn káyàrá kò mọ́ tí ń wọ́n fi jáde náà. Ìjọsìn náà ni a béèrè lọ́wọ́ wa kí orílẹ̀-èdè wa náà kí ó fi lè ní ìdàgbàsókè. A kò lùkọ́ lè hada astagfirullah alayhi wa lakum. Salaamu alaykum wa rahmatulahi wa barakatu. Adúpẹ́ fún Ọlọ́run ọba. Ọba tuntun ní kí a rí ti èdè bá jálẹ̀. Bákan náà sì kí àwọn ṣèfọ́ kú iṣẹ́. Kọ́lọ̀ balẹ̀kẹ́ alákọ̀ọ́ṣẹ́ àbá gbà ní ìbádà mi ọ̀rọ̀. Kọ́lọ̀ balẹ̀kẹ́ alákọ̀ọ́bá lọ́rẹ̀ mi wọn lórí dáadáa. Bákan náà kí Amistaz Hamid Yusuf Adérẹ̀mí nínú stúdíò. Ẹ̀mí lọ́mọ yẹn nínú Islam Ṣẹ̀rẹ̀dín Ibrahim ó fi àkókò yìí dágbére fún wa báyìí pé máa sálámà wà ilẹ̀ ẹ̀kọ́. Al-Hajj. So, how was your trip? Alhamdulillah. Indeed, Hajj Mabrur venture is a blessing to mankind. It was a highly fulfilled Hajj experience. Allah Akbar. I told you, I've heard so much about Hajj Mabrur ventures. Hajjia
it is better experience. Haji Mabruru accommodation in Makkah and Medina is 5-star, very close to Haram. We performed all Hajj rites in detail and visited memorable places in comfortable and fully air-conditioned vehicles. With Haji Mabruru, there was no camping, no delay. This year, we are performing a Hajj with Haji Mabruru Ventures. Inshallah! Contact Haji Mabruru Ventures at number 1, Thani Olodo Street, Jibo Bus Stop, Yaba, and Suite 10, Tafa Balewa Square. Telephone 0802-3090-760. Website hajimabruru.com. No camping, no delay! هذا القرآن يوحدنا لطريق الخير يوجهنا الله تعالى أنزله ورسول الله معلمنا ورسول الله معلمنا هذا القرآن يوحدنا لطريق الخير يوجهنا الله تعالى أنزله ورسول الله معلمنا ورسول الله معلمنا.